jẹ́ ká jókòó. Lórúkọ ti Jésù, adára fún wa o. Mo ní adára fún wa o. Ayẹ̀ wa o. Olúwa ti bẹ tẹ́mi rẹ̀ bẹ ìjọba ọ̀run kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Ẹ jẹ́ ká tẹríba kí a gbàdúrà. Our Father in heaven, we thank you. We bless your name for this beautiful morning. Thank you for this hour. Thank you, Lord, for allowing us to see this day and for being counted unto worthy to be at the funeral service of our dear Mama, Chief Lydia Adoni Oyeleye. Thank you, Lord, for a life well spent. Thank you, Lord, for the good children that are celebrating her today. Thank you, Lord, for everybody that has traveled both far and near to be a witness of this funeral service. Lord, accept our praises and thanksgiving in Jesus' name. As we go into your word, Father, we pray you speak to us in the name of Jesus. Father, whatever that we are going to learn from your word today, the grace to put everything into practice, Father, grant unto us in the name of Jesus. So that at the end of today's message, our life will not remain the same, but our life will continue to show forth your glory. For we pray in Jesus' name. Amen. Praise the Lord. Ṣáájú gbogbo adúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ màmá fún ìtọ́jú wọn lórí màmá. Bákan náà ni a kí wọn pé wọ́n kú ara fẹ́ra kù. Yorùbá ìfẹ́ kí arúgbó ó kú. Bí arúgbó èèyàn bá tẹ̀ lò 150 years tó bá sì ká tó gbé lọ hospital. Or we find one way or the other to treat such an aged mother or father, because we don't want her to die at all. So torí náà á dùn àwọn ọmọ pé àwọn ò ní rí màmá mọ́, àwọn ò ní rí ẹni tí àwọn bá wọlé tí ó kí àwọn pé ẹ káàbọ̀. Bẹ́ẹ̀ náà ni yóò rí fún gbogbo wa pátápátá. Ṣùgbọ́n bólúwa ti bẹ tẹ́mi rẹ̀ ń bẹ ẹnì kọ̀ọ̀kan wa, a ò ní kú ní rèwerèwe. So torí náà a kí àwọn ọmọ pé ẹ kú ìsẹ̀yìndé màmá lórúkọ ti Jésù. Olúwa yóò dá yín sí o. Lẹ́yìn òkú màmá yín, ibi ò ní ṣubú lù yín. Ibi ẹ ti wá, níbi tẹ́nì kọ̀ọ̀kan yín ti wá, ayọ̀ lẹ́dẹ́ ìlú Ẹdó Àmọ̀, ayọ̀ náà lẹ́ ó padà o. Ojúkójú kò ní sìn yẹn lọ. Lẹ́yìn ìnáwó màmá yín, iṣẹ́ yín ò ní dìṣẹ́. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run la kí pátápátá pé ẹ káàbọ̀ sínú ìsìn yìí. A sì gbàdúrà yìí pé lórúkọ ti Jésù Olúwa, gbogbo wa pátápátá a ó darúgbó, ọjọ́ alẹ́ wa yóò sì dára. Ọmọ rere lórúkọ ti Jésù àgbẹ̀yìn wa o. Yorùbá sọ wípé ẹni ọmọ sí ló bímọ, ọmọ òsèkíní o. Ṣùgbọ́n àwọn ọmọ màmá Lydia Adoni Ogunleye àbí Oyeleye, wọ́n láyọ̀ ní bá lè yọ̀ ní wọn nísìnyí àbí ẹ̀kọ́. Nítorí wípé wọ́n gbẹ̀yìn màmá lórúkọ ti Jésù. Ọmọ rere àgbẹ̀yìn gbogbo wa o. A kí ẹgbẹ́ WCL nílé àti ní ìdálẹ̀ pé ẹkú ara fẹ́ra kọ̀ọ̀kan nínú yín lágbára Jésù Olúwa. Ẹgbẹ́ yín kò dúpẹ́ dín, ẹ máa lé sí i. Arọ́pù rere lórúkọ ti Jésù la yóò yàn fún yín. Olúwa ti bẹ tẹ́mi rẹ̀ bẹ gbogbo ẹ̀yin tó kù nínú ẹgbẹ́ náà lórúkọ Jésù. Ẹ ó darúgbó, ẹ ò dẹ̀ ní fìyà, ẹ ní fi parí ọjọ́ ayé yín. Yóò dára fún yín o. Gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run tó dára fún wa nínú ìsìn yìí, by the time we are on notices, we recognize all of them, and those that are within the congregation, so we will appreciate you and recognize you.
ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní ronú, trying to illuminate on what we can deliberate upon or which we can use as message. Ìgbà yẹn ni ẹ̀mí Ọlọ́run ló tọ̀ mí wá. Ó fún mi ní àkórí ọ̀rọ̀ kan. Mo bẹ̀rẹ̀ sí ní argue pẹ̀lú ẹ̀ wípé àkórí ọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ tó fún mi yìí ṣe àjòjì. It's never a new theme. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ti gbọ́ ni wọ́n ti gbọ́ lóríṣiríṣi ọ̀nà nínú rédíò, asọ̀rọ̀mágbèsì, nínú amóhùnmáwòrán tàbí lórí àgbàgbé, whatever. But nǹkan tó sọ fún mi ni wípé go and remind my people, lọ rán wọn létí, torí pé òpin ayé ò ti dé. Jésù ò ní pẹ́ mọ́ tí a fi dé, nítorí wípé ilé ti yá, ilé tó lọ, so that àwọn tí wọ́n bá gbọ́ tarán létí wọn ò ní sọ ìyè wọn nù, wọn ò ní sọ ìjọba ọ̀run nù. Mo gbàdúrà wípé gbogbo àwa tí a ń retí ìjọba ọ̀run lórúkọ ti Jésù àní pàdánù rẹ̀. Kí ni kókó ọ̀rọ̀ náà tani kan rán wa létí lénìí? Òun náà ni Jésù ní ọ̀nà, òtítọ́ àti ìyè. Jésù ní ọ̀nà, òtítọ́ àti ìyè. Ẹ jẹ́ ká wí bẹ́ẹ̀ o. Ẹ ṣe àwọn olóyìnbó wọ́n ní Jesus is the way, the truth and life. Ìrètí Jòhánù orí 14 ẹsẹ̀ 6, John chapter 14 verse 6. John chapter 14 verse 6. Èmi ni ọ̀nà. Yes. Mo fẹ́ kó falà sí àárín yẹn, kò sí ẹnikẹ́ni, nobody can go to Father except by me. So kí n tẹ̀ tó tẹ̀síwájú ìyẹn ti fi hàn wípé if you are not in the Christian circle, you are not in the vineyard of God, you cannot see God, you cannot go to God. Ìtumọ̀ ènìyàn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tó wà láyé lónìí ni wọ́n wá oríṣiríṣi ọ̀nà láti dé ọ̀dọ̀ Ọlọ́run. Àwọn mìíràn wá ọ̀nà ìyè yìí nípa rírú ẹbọ. Àwọn kan nìyẹn tí wọ́n wá ọ̀nà ìyè yìí láti rírú ẹbọ, títí pé wọ́n fẹ́ dé ọ̀dọ̀ Ọlọ́run. So their own is making sacrifice to idol. So they want to get to God. Who are those? If you are tired, please go out. Àwọn mìíràn wọ́n tẹ̀ ṣe débi wípé tí wọ́n bá fẹ́ dé ọ̀dọ̀ Ọlọ́run, wọ́n á lọ sóríta mẹ́ta, ìyálà kan lọ wẹ̀ ń bẹ̀, tàbí kó jẹ́ pé there is a certain time that have been allocated to them that they must be there, and if they fail, calamity will befall them. Àwọn kan wà tó jẹ́ wípé láti dé ọ̀dọ̀ Ọlọ́run odò làwọn ń lọ tí wọ́n lọ wẹ̀ sí. Oríṣiríṣi ọ̀nà bẹ́ẹ̀. Àwọn mìíràn tiẹ̀ wà pé wọ́n wá ọ̀nà ìyè yìí nípa gbígbà àwẹ̀,
gbígba àwẹ̀, throwing themselves into fasting, serious fasting. Àwọn mìíràn nípa ìrìn àjò lọ sí Jerúsálẹ́mù tàbí lọ sí àwọn ilẹ̀ mímọ́, wọ́n ní àwọn fẹ́ rí Ọlọ́run. Ẹlòmíì nípa ìtọrẹ àánú, ẹlòmíì nípa ìwọ ọmọlúàbí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹlòmíràn tẹ́ ń ṣe làálàá lọ́pọ̀lọpọ̀ láti rí ọ̀nà ìyè yìí, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo rẹ̀ prove abortive. A kind of, let me say, many ways people are looking for, at least to get to this God, at least to be with this God, but all prove abortive because it is a wrong way they are searching. Fún irú àwọn ẹni bẹ́ẹ̀ tán lè wà láàrin wa lónìí, ẹ̀mí Ọlọ́run ní kí n sọ fún irú àwọn ẹni bẹ́ẹ̀ pé Jésù nìkan ṣoṣo ní ọ̀nà láti dé ọ̀dọ̀ Ọlọ́run. Jésù nìkan ṣoṣo ní ọ̀nà láti dé bọ̀ láti dé ọ̀dọ̀ Ọlọ́run. So bàbá kan tẹ́ra wa jẹ ní torí pé kò sí Àbújá lọ́nà ọ̀pẹ, kò dẹ̀ sí Àbújá dé Àbújá. There is a way to get to Abuja, and if you want to take another way, you may fail in doing that. So the right way to go, the government has done it, and if you want to go, you go by that way, then you will get to Abuja. So also, if you want to have this life, you must go through the Lord Jesus Christ, who is the way. Jésù tó ti òkè ọ̀run sọ̀kalẹ̀ fún ìgbàlà aráyé nìkan ṣoṣo ní ọ̀nà ìyè yìí. Bíbélì sọ fún wa wípé gbogbo àwọn ọ̀nà tó kù àwọn ọ̀nà mìíràn ó ní ìṣìnà ni. Tí a bá wòwe ìwé òwe orí 14 ẹsẹ̀ 12, Proverbs chapter 14 verse 12. Ará nínú Olúwa, ọ̀pọ̀ ènìyàn ló ń fẹ́ mọ òtítọ́, ọ̀pọ̀ ènìyàn náà fẹ́ mọ ohun tí ṣe òtítọ́ nípa Ọlọ́run. Àní ó léwè ọ̀nà kan tuntun tá a fi lè mọ̀ ọ́, òun náà ni nígbà tí a bá mọ ẹni tí Jésù ń ṣe, nígbà tí a bá fi ayé wa fún Jésù la tó lè mọ ohun tí ṣe òtítọ́ nípa Ọlọ́run. Tá a bá ní rárá bẹ́ẹ̀ kọ́, àwọn ọ̀nà kan la máa gbà, ó ṣeé ṣe ká ṣìnà omi tá à ń lọ. Lórúkọ ti Jésù a ò ní ṣìnà. Òtítọ́ tí ẹlòmíràn tí fi gbogbo ayé rẹ̀ wá kiri ni ó fara hàn nínú Jésù Kristi. Bákan náà ni pé nínú Jésù ni a ti lè rí ìyè, nínú Jésù ni a ti lè rí ìyè. You can only find life in Jesus Christ. Any other person is the wrong channel. John chapter 3 verse 36. Ó jẹ́ kó di mímọ̀ fún wa pé Jésù nìkan ṣoṣo nínú rẹ̀ láti lè ní ìyè. Èyí tó kù asán ni. Ìyè tí a sọnù nínú ọgbà Édẹ́nì nípa tasọ́nì nínú ọgbà Édẹ́nì nígbà náà, ṣùgbọ́n a rí ìgbà padà nípa ikú àti àjíǹde Jésù Kristi. Ìwọ ọmọ Ọlọ́run tó ń gbọ́ mi ní òwúrọ̀ yìí, mímọ̀ Jésù tí ṣe ọ̀nà òtítọ́ àti ìyè ni a fi lè ní ìrètí ibùgbé ayérayé. And mo ti kà á síwájú, mo ti kà á sẹ́yìn, at least níbi tí a sì bá ọ̀rọ̀ ìwé dé, a gbìyànjú díẹ̀ nínú rẹ̀. Ní gbogbo àwọn tí wọ́n jẹ́ olórí ẹlẹ́sìn, tó jẹ́ pé wọ́n jẹ́ olórí ẹlẹ́sìn tí wọ́n ní àwọn ènìyàn lẹ́yìn wọn, èmi ò tí ì rí ẹnikẹ́ni nínú wọn tó sọ wípé òun ní ọ̀nà òtítọ́ àti ìyè, kò sí ẹnikẹ́ni tó lè lọ sọ́dọ̀ Ọlọ́run
kò ṣe nípasẹ̀ wọn. And he found that person that has said that in the course of his taking his followers all around. You can tell me. It's only Jesus who was so bold enough to tell his followers that I am the way, the truth, and the life. And nobody can go to that Almighty God except Jesus Christ. Àwọn nǹkan tí wọ́n yà mí lẹ́nu nínú ẹ̀sìn àwa Kìrìsìtẹ́nì nìyẹn. Nínú ìlànà tá à ń tẹ̀lé bẹ́ẹ̀ nìkan lè dúró bẹ́ẹ̀ èmi ò tí ì ríru ẹni bẹ́ẹ̀ o tó dúró. Gbogbo àwọn tí ara àwọn òtítọ́ tó farahàn tó fi sọ fún wa wípé this Christianity, this Jesus is the saviour of the world. Ni wípé kò sí ẹnikẹ́ni nínú àwọn olórí ẹlẹ́sìn yẹn tó kú tó ṣe kí ni o tó sì jíǹde. Tá a bá dẹ̀ rí a lè sọ o tó dẹ̀ farada ìyà fún àwọn àtẹ̀lé rẹ̀ kò sí o àbí Jésù nìkan ṣoṣo. So nítorí náà tó o bá sì wà nínú pé òun doubt o sì ń wò wípé àbí lóòótọ́ ni àbí lọ́ ni so you are lying when it become true. Àfàìmọ̀ kó wọ́n ti ka àbámọ̀ bọ́nu lórúkọ Jésù lọ́jọ́ ìkẹyìn a ò ní ká àbámọ̀ búburú o. Nínú ẹ̀rọ láti lè ní ìrètí ibùgbé ayérayé ilé ológo àti ayọ̀ tí Jésù lọ pèsè sílẹ̀ fún àwa tí a ti jẹ́wọ́ orúkọ rẹ̀ ní Olúwa àti Olùgbàlà wa tí ó sì ń padà á bọ̀. Ibẹ̀ ló ṣe ìlérí fún gbogbo àwọn tí wọ́n ti gbà á gbọ́. Ǹjẹ́ ìwọ tó ń gbọ́ mi láàárọ̀ yìí ǹjẹ́ o ti gba Jésù gbọ́? Ǹjẹ́ o ti gba Jésù lólúwa àti Olùgbàlà rẹ? Ayé yìí ń lọ àbí ò máa lọ? Bàbá ní kò lọ àwọn ará ìgbàanìdà wọ́n ti ṣe kí ni o wọ́n ti lọ. Ohun tó kan mọ̀mọ́ Lèdí Àdùnní Oyèlẹ́yẹ ó bọ̀ wá kan ìwọ náà ó bọ̀ wá kan èmi náà. Gbogbo kàkà kúkú rẹ gbogbo bó ti wù mí ní màá lólé ayé mi. Nobody can check me. I hold my life. One day wọ́n á korúkọ rẹ̀ dà wọ́n ní ẹ bá wá gbé ìwádìí àbẹ̀gbé gbogbo kùrù kẹ̀kẹ́ kàkà kúkú rẹ̀ pátápátá. Ẹ jọ̀ọ́ ẹ̀yin ọmọ mo béèrè lọ́wọ́ yín pẹ̀lú gbogbo iṣẹ́ tí màmá yìí ti ṣe láyé pẹ̀lú gbogbo iṣẹ́ tó ti ṣe búrùjí tọ́lọ̀ fi fún wọn owó tọ́lọ̀ fi fún wọn èló lẹ́dà sọ́dọ̀ màmá báyìí èló ni màmá kó lọ sọ́run no torí wípé ohun gbogbo tá a ní inú ayé yìí ni ayé yìí náà làá ṣe kí ni o làá fi sílẹ̀ sí. Jóòbù sọ wípé ní ìhòòhò ni mo wáyé ní ìhòòhò ni èmi ó ṣe kí ni o èmi ó padà ó nítorí wípé àwa kò mú nǹkan wá sí ayé àwa kì yóò sì mú kí ni o a lè mú kankan padà. Ẹ̀yin olówó ayé ẹ̀yin tẹ̀ ń jayé bá mi ní mo yó mi ò mọ̀ pé mi ebi kọ́ mi nìkan. That money after you must have gone somebody will take care of it and spend it the way he or she want it. Arákùnrin kan lérí àwa bí pẹ̀lú gbogbo ilé tó kọ́ bó ṣe pọ̀ tó nígbà tó kú tí àwọn ọmọ sí táṣe gbogbo ẹ̀tàn tó ṣe náwó ẹ̀tàn ẹ̀gbọ́n kátágbéjáde signpost nágbéjáde bí ẹni bá fẹ́ ra lé all what he has labored for was sold within 2 days. Kí wá ní kùrù kẹ́kẹ́ rẹ kí ni òun bá káàkiri Bíbélì sọ wípé olùpẹ̀ ní ìwọ wọ́n yóò ṣe kí ni o ṣé màmá Lèdíà kò ti dé olùpẹ̀ báyìí bó ti wù kẹ́yìn ọmọ kẹ́ fẹ́ràn rẹ̀ tó bó ti wù kẹ́ fẹ́ràn màmá yìí tó mo mọ̀ wípé nígbà tá a bá dábàá sọ wípé màsúlùfẹ́ kó sí màsú pátá bá ṣe gbogbo ẹ̀ tán erùpẹ̀ fún erùpẹ̀ tádé erùpẹ̀ mi ò rí èyí nínú yín tí ó dúró 2 minutes pé màmá mi ni mi ò lọ àbọ̀wà bẹ́ẹ̀
àwa láwa bí àwa láwa lọ́hùn ọjọ́ kan ní gbogbo ó ṣe kí ni o ló dópin wàá dá gbogbo ẹ̀ sílẹ̀ kí ló dé tó fàyè rẹ̀ fún Jésù kí ló dé tó fẹ́ jìyà láyé yìí tó tún fẹ́ lé òjìyà lọ́rùn kí ló dé tó tóru mú wa lé ayé yìí láti bí ọ̀sẹ̀ mẹ́ta báyìí ní ìsìlá àti níná mi mọ mòró mi mọ ìpẹ́tù ṣùgbọ́n lẹ́nu àbọ̀ láti bí ọ̀sẹ̀ mẹ́ta la àti níná la ti ń sùn nínú òkùnkùn màmá náà wọ ọbẹ̀ lọ́wọ́ ayé o ṣùgbọ́n tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo ló ní Jésù Kristi ló ti gba Jésù ní Olúwa àti olùgbàlà rẹ̀ Jésù rẹ̀ á ṣe kí ni o á ta ìmọ́lẹ̀ sí nítorí pé ó ti gba bẹ̀ kọjá rí ìwọ tó bá wá lóò ní Jésù a jẹ́ pé a bí ọ sínú òkùnkùn a bù sí ọ sínú òkùnkùn wàá tún lọ jìyà lọ́run lórúkọ Jésù ìpínlẹ̀ òní jẹ́ tirẹ̀ mo ní ìpínlẹ̀ òní jẹ́ tirẹ̀ tó láti nípìn nínú ibùgbé ayérayé náà ìsinmi ayérayé o gbọ́dọ̀ gba Jésù ní Olúwa àti olùgbàlà rẹ kì í ṣe nǹkan tán wímọ́ kì í ṣe nǹkan tán wímọ́ without Jesus you are going nowhere where you will go is hellfire lórúkọ Jésù á dára fún wa gbọ́ òtítọ́ àti òdodo ọ̀rọ̀ yìí ará nínú Olúwa ikú kì í ṣe òpin àwọn ọmọ lẹ́yìn Kristi. Death is never our end. We Christians is never our end at all. Ṣùgbọ́n ikú tá à ń sọ yìí ó jẹ́ ọ̀nà kan láti para kíkú wa láti padà sí àìkú torí pé tá a bá kú a lè ṣe kí ni o a lè yè bá a bá gbèsù ní ìsìn ó ní láti kú ni kó tó ṣe kí ni o kó tó yè tó láti wá gbé ara ọ̀tún wọ̀ òní ikú ló fi lóyìn ti kú dúró fún nìyẹn tó gbogbo wa la máa kú o gbogbo wa pátá la máa para òṣì yìí la máa padà ṣùgbọ́n àwọn tí ò bá ní Jésù ni ó kúkú ayérayé lórúkọ Jésù á dára fún wa àti ọ̀nà láti gba ìdájọ́ ohunkóhun tí a ti ṣe nínú ayé ìwé Hébérù orí 9 ẹsẹ̀ 17 Hebrew chapter 9 verse 27 ó sọ kíní kan fún abẹ ó ní a ti fi lélẹ̀ fún ọmọ ènìyàn láti kíní o láti kú ní ẹ̀ẹ̀kan ṣoṣo ìfẹ́ Ọlọ́run nìyẹn fún ọ Ọlọ́run ò fẹ́ kó o kú jẹ́rí dada ikú náà ń sá fún ní ayé yìí nǹkan ló yẹ ká sá fún ikú ayérayé ìyà ayérayé yẹn ló yẹ ká ṣe kíní o ló yẹ ká sá fún gbọ́ bí kú bá dé lónìí ohun tó so mọ́ra yín ò lè gbà ọ́ bí kú bá dé lónìí ọmọ Ọlọ́run bí kú bá dé lónìí ọmọ Ọlọ́run pé mo jẹ́ àlùfáà kò dá dúró rárá àti rárá so nítorí náà wípé yìí mo gbé kúndé mo ti gbé kúndé mo ti so mọ́ra ìwọ praise the Lord praise the Lord arákùnrin kan ló lọ sí mọ́ṣúárì ó gbé òkú lọ sí mọ́ṣúárì ó gbé dé mọ́ṣúárì ó wá fẹ́ gbé òkú yẹn sílẹ̀ ó wá bá kan náà òkú kan náà tó náà ti sùn sílẹ̀ wọ́n wá ká sí òkú yẹn wọ́n ká sókè èyí tó wà lẹ́yìn wọ́n ká sókè wọ́n wá rí igbá alábàámu gbogbo tó dì mọ́ àyà síbẹ̀síbẹ̀ ó ti ṣe kí ni o ó ti kú mo wà nù ẹgbẹ́ ògbóni fúngbà díẹ̀ ni kó o tó kúrò ń bẹ̀ tí kú ò bá tètè mú ọ dé tí ò bá tètè mú ọ lọ wàá fọmọ rẹ wàá fi dájọ́ ọmọ tó sì dájú nínú ọmọ rẹ náà máa gbà ẹni bá dẹ̀ wọnú ẹgbẹ́ àjẹ́ tó ní ẹgbẹ́ akọ̀yà tó bá wà níbẹ̀ àbíkó mọ̀ jẹ pàdé o tó bá ti jẹ pàdé ọ̀kan nínú àwọn ọmọ tí ó tẹ̀yìn rẹ̀ ṣe tí wọ́n gbé ọ gẹ̀gẹ̀ lọ́jọ́ ogún náà máa béèrè wọn béèrè kan tó lábùkù rárá àti rárá ní nǹkan tó dára tí ò lábùkù tó mọ́ lára náà máa ṣe kí ni o náà máa béèrè. Ọlọ́run ràn wá lọ́wọ́ mo ní Ọlọ́run ràn wá lọ́wọ́ ó ní àti fi lélẹ̀ fún ọmọ ènìyàn láti kú lẹ́ẹ̀kan lẹ́yìn rẹ̀ kí ló pé so gbogbo wa là ń lo níwájú ìtẹ̀dájọ́ Kristi o ṣẹ́rí kò sí lọ́ọ̀yà lọ́rùn lọ́ọ̀yà kankan tuntun tó wà ń bẹ̀ òní Jésù Kristi tó o bá sì ti mọ̀ láyé yìí kò lè ṣe lọ́ọ̀yà rẹ o ó ní bí tẹ́yìn bá ti jú mi ní ìran ẹlẹ́ṣẹ̀ yìí ní ìran àrékèrèkè yìí ó nígbà tí èmi bá dé ọ̀dọ̀ bàbá mi kí ló lè wọ́n ṣe
ó dá mi lójú pé Jésù padà bọ̀. Ǹjẹ́ bí Jésù bá dé lónìí, ṣé ìwọ náà àti èmi náà ṣé mo lè bá wọlé ògo? Ìbéèrè tó yẹ ká máa bí tí Jésù bá dé lónìí, ẹni pé ìgbà tí Jésù náà fẹ́ kó láì kí ló sọ, ó ní tí mo bá padà dé, ó ní ìdí èmi ò bá ìgbàgbọ́ níbo? Tí Jésù bá dé báyìí, níbo ní orílẹ̀-èdè Nàìjíríà tó lè bá ìgbàgbọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà? Ó ní bí a bá fa àkókò náà sẹ́yìn, ó ní àfàìmọ̀ ká mọ̀ ká àwọn kílópé àwọn àyànfẹ́ jẹ àbí tá àwọn àyànfẹ́ jẹ báyìí, tí àwọn àyànfẹ́ ò ti mọ lọ sọ́dọ̀ bá aláwo láti lọ mọ gba agbára, tí àwọn àyànfẹ́ ò ti mọ sọ wípé mo lọ ń jẹjọ bó bá tún ní jọ mẹ́ẹ̀ẹ́dógún ètò lọ, tí àwọn àyànfẹ́ ò mọ wọ àgbo mọ wípé òye náà ti tó. Iṣẹ́ Ọlọ́run ló mọ sún wa, ṣùgbọ́n àìfẹ́ kí iṣẹ́ tiwa kó sún Ọlọ́run. Lórúkọ Jésù adára fún wa. Ó ń lọ láàárọ̀ yìí máa rántí pé ọ̀nà sí ọ̀dọ̀ Ọlọ́run kò pé méjì. Jésù nìkan ṣoṣo ní ọ̀nà náà. Lórúkọ Jésù adára fún wa. Ẹ̀yin ọmọ màmá, mo kí yín lẹ́ẹ̀kan sí i. Ṣùgbọ́n kíní kan ni mo fẹ́ bẹ̀ yín ni mo dẹ̀ fẹ́ sọ. Your father has died as far back as 30 years ago. Yes. And we thank God for his life. And for what the Lord has used him for in this Edoabo and in this church. Ohun tí mo gbọ́ nípa dádì yín, tí mo dẹ̀ rí àwọn kan lè jẹ́rìí sí dáadáa, ó ní wípé nígbà tí wọ́n ń kọ́ ilé Ọlọ́run yìí, tí dádì bá ti ń bọ̀ wálé àti mọ́mì, wọ́n ti máa gba oríṣiríṣi chẹ́ẹ̀kì jọ lọ́wọ́ àwọn èèyàn. Tán bá ti dé, wọ́n tí wọ́n máa ṣe ni wípé this check is from Mr. So. Take it. This check is from Mrs. So. Títí wọ́n ní wọ́n lè drop 20 checks from different people. Àwọn ni wọ́n ràn ìjọ yìí lọ́wọ́ tíjọ ṣe kí ni o ta fi rí irú ilé ta wà yìí. Ṣùgbọ́n nígbà tí bàbá ti kú tán, tí mọ̀mọ́ ti di wípé mọ̀mọ́ ò lè wálé mọ́, mọ̀mọ́ ò lágbára àti wálé àti lọ sí ṣọ́ọ̀ṣì, àgbo ohun tí jẹ́ oyè lẹ́yẹ mọ́ àdẹ̀kùnlẹ̀ dáa. Yorùbá sọ wípé a kìí fi ojú ọwọ́ ṣiṣẹ́ ká ṣe kí ni o ká fẹ̀yìn ọwọ́ dànù.